Ìwé Jóṣúà orí 22 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Nígbà náà ni Jóṣúà pe àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè. Ó sì wí fún wọn pé, ẹ̀yin ti ṣe gbogbo èyí tí Mósè ìránṣẹ́ Olúwa pa láṣẹ fún yín. Ẹ̀yin sì gbọ́ ohùn mi ní gbogbo èyí tí mo pa láṣẹ fún yín. Ẹ̀yin kò fi àwọn arákùnrin yín sílẹ̀ láti ọjọ́ pípọ̀ wọ̀nyí wá títí fi di òní. Ṣùgbọ́n ẹ̀yin ṣe àfiyèsí ìlò òfin Olúwa Ọlọ́run yín. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run yín ti fi ìsinmi fún àwọn arákùnrin yín gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn. Ǹjẹ́ nísinsìnyí ẹ padà kí ẹ sì lọ sínú àgọ́ yín àti sí ilẹ̀ ìní yín tí Mósè ìránṣẹ́ Olúwa ti fi fún yín ní ìhà kejì Jọ́dánì. Kìkì kí ẹ kíyèsára gidigidi láti pa àṣẹ àti òfin mọ́ tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún yín, láti fẹ́ Olúwa Ọlọ́run yín àti láti máa rìn ní gbogbo ọ̀nà rẹ̀, àti láti máa pa àṣẹ rẹ̀ mọ́ àti láti faramọ́ ọn, àti láti sìn ín pẹ̀lú àyà yín gbogbo àti pẹ̀lú ọkàn yín gbogbo. Bẹ́ẹ̀ ni Jóṣúà súre fún wọn, ó sì rán wọn lọ, wọ́n sì lọ sínú àgọ́ wọn. Ǹjẹ́ fún ààbọ̀ ẹ̀yà Mánásè ni Mósè ti fi ilẹ̀ ìní wọn fún ní Báṣánì, ṣùgbọ́n fún ààbọ̀ ẹ̀yà tí ó kù ní Jóṣúà fi ilẹ̀ ìní fún pẹ̀lú àwọn arákùnrin wọn ní ìhà ìhín Jọ́dánì ní ìwọ̀ oòrùn. Nígbà tí Jóṣúà sì rán wọn padà lọ sínú àgọ́ wọn, ó súre fún wọn pẹ̀lú. Ó sì wí fún wọn pé, ẹ padà lọ pẹ̀lú ọrọ̀ pípọ̀ sí àgọ́ yín, àti pẹ̀lú ohun ọ̀sìn pípọ̀, pẹ̀lú fàdákà àti pẹ̀lú wúrà, àti pẹ̀lú idẹ, pẹ̀lú irin, àti pẹ̀lú aṣọ pípọ̀ pípọ̀. Ẹ bá àwọn arákùnrin yín pín ìkógun àwọn ọ̀tá yín. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè sì padà, wọ́n sì lọ kúrò lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì láti Ṣílò, tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, láti lọ sí ilẹ̀ Gíleádì, sí ilẹ̀ ìní wọn, èyí tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa láti ọwọ́ Mósè wá. Nígbà tí wọ́n sì dé etí Jọ́dánì tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè mọ pẹpẹ kan lẹ́bàá Jọ́dánì, pẹpẹ tí ó tóbi láti wò. Àwọn ọmọ Ísírẹ́lì sì gbọ́ pé, kíyèsí, àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè mọ pẹpẹ kan dojúkọ ilẹ̀ Kénáánì lẹ́bàá Jọ́dánì ní ìhà kejì àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì gbọ́, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì kó ara wọn jọ ní Ṣílò láti gòkè lọ bá wọn jagun. Àwọn ọmọ Ísírẹ́lì sì rán Fíhẹ́hásì ọmọ Eleasari àlùfáà sí àwọn ọmọ Rúbẹ́nì àti sí àwọn ọmọ Gádì àti sí ààbọ̀ ẹ̀yà Mánásè ní ilẹ̀ Gíleádì, àti àwọn olórí 10 pẹ̀lú, olórí ilé baba kọ̀ọ̀kan fún gbogbo ẹ̀yà Ísírẹ́lì, olúkúlùkù sì ni olórí ilé baba wọn nínú ẹgbẹẹgbẹ̀rún Ísírẹ́lì. Wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti ọ̀dọ̀ àwọn ọmọ Gádì àti ọ̀dọ̀ ààbọ̀ ẹ̀yà Mánásè ní ilẹ̀ Gíleádì. Wọ́n sì bá wọn sọ̀rọ̀ pé, báyìí ni gbogbo ìjọ Olúwa wí, ẹ̀ṣẹ̀ kíli èyí tí ẹ̀yin dá sí Ọlọ́run Ísírẹ́lì láti padà lé òní kúrò lẹ́yìn Olúwa, ní èyí tí ẹ̀yin mọ pẹpẹ kan fún ara yín, kí ẹ̀yin kí ó lè ṣọ̀tẹ̀ sí Olúwa lé òní. Ẹ̀ṣẹ̀ tí Péórì kò tó fún wa kọ́, tí a kò ti ìwẹ̀ mọ́ nínú rẹ̀ títí di òní, bí ó tilẹ̀ ṣe pé àjàkálẹ̀ àrùn wà nínú ìjọ Olúwa, tí ẹ̀yin fi padà kúrò lẹ́yìn Olúwa lé òní. Yóò sì ṣe bí ẹ̀yin ti ṣọ̀tẹ̀ sí Olúwa lé òní, bí ọ̀la òun ò bínú sí gbogbo ìjọ Ísírẹ́lì. Ǹjẹ́ bí ó bá ṣe pé ilẹ̀ ìní yín kò bá mọ́, ẹ ré kọjá sí ilẹ̀ ìní Olúwa níbi tí àgọ́ Olúwa ń gbé, kí ẹ sì gba ilẹ̀ ìní láàrin wa. Ṣùgbọ́n ẹ̀yin máa ṣe ṣọ̀tẹ̀ sí Olúwa. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe ṣọ̀tẹ̀ sí wa ní mímọ́ pẹpẹ mìíràn fún ara yín lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa. Ṣé bẹ́ẹ̀ ni Ákánì ọmọ Séra dá ẹ̀ṣẹ̀ ní ti ohun ìyàsọ́tọ̀, tí ìbínú sì dé sórí gbogbo ìjọ Ísírẹ́lì? Ọkùnrin náà kò nìkan ṣègbé nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Nígbà náà ni àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè dáhùn, wọ́n sì wí fún àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún Ísírẹ́lì pé, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, òun mọ́. Ísírẹ́lì pẹ̀lú yóò sì mọ́, bí ó bá ṣe pé ní ìṣọ̀tẹ̀ ni, tàbí bí ìrékọjá sí Olúwa. Má ṣe gbà wá lé òní. Ní àwa fi mọ pẹpẹ fún ara wa láti yí padà kúrò lẹ́yìn Olúwa, tàbí bí ó bá ṣe pé láti rú ẹbọ sísun
tàbí ẹbọ ohun jíjẹ tàbí ẹbọ àlàáfíà lórí rẹ̀ kí Olúwa tìkára rẹ̀ ló béèrè rẹ̀. Bí ó bá ṣe pé àwa kò kúkú ṣe é nítorí ènìyàn àti nítorí nǹkan yìí pé lẹ́yìn ọ̀la àwọn ọmọ yín lè wí fún àwọn ọmọ wa pé kí ilé ó kàn yín ní ti Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nítorí tí Ọlọ́run ti fi Jọ́dánì pààlà lé agbede méjì àwa àti ẹ̀yin ọmọ Rúbẹ́nì àti àwa ọmọ Gádì, ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín yóò mú kí àwọn ọmọ wa kí ó dẹ́kun àti máa bẹ̀rù Olúwa. Nítorí náà ni a ṣe wípé ẹ jẹ́ kí a múra nísinsìnyí láti mọ pẹpẹ kan, kì í ṣe fún ẹbọ sísun tàbí fún ẹbọ kan, ṣùgbọ́n ẹ̀rí ni lí agbede méjì àwa àti ẹ̀yin àti àwọn ìran wa lẹ́yìn wa, kí àwa kí ó lè máa fi ẹbọ sísun wa àti ẹbọ wa pẹ̀lú ẹbọ àlàáfíà wa jọ́sìn fún Olúwa níwájú rẹ̀, kí àwọn ọmọ yín kí ó má bàa wí fún àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la pé ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Nítorí náà ni àwa ṣe wípé yóò sì ṣe nígbà tí wọ́n bá wí bẹ́ẹ̀ fún wa tàbí fún àwọn ìran wa lẹ́yìn ọ̀la, àwa ó sì wípé ẹ wo àpẹẹrẹ pẹpẹ Olúwa àti àwọn bàbá wa tí àwọn bàbá wa mọ̀, kì í ṣe fún ẹbọ sísun, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ẹbọ, ṣùgbọ́n ó já sí ẹ̀rí bí agbede méjì àwa àti ẹ̀yin. Kí Ọlọ́run má jẹ́ kí àwa kí ó ṣọ̀tẹ̀ sí Olúwa, kí àwa sì padà yóò ní kúrò lẹ́yìn Olúwa láti mọ pẹpẹ fún ẹbọ sísun, fún ẹbọ ohun jíjẹ tàbí fún ẹbọ kan lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa tí ń bẹ níwájú àgọ́ rẹ̀. Nígbà tí Fínehásì àlùfáà àti àwọn olórí ìjọ àti àwọn olórí ẹgbẹgbẹ̀rún Ísírẹ́lì tí ó wà pẹ̀lú rẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti àwọn ọmọ Mínásì sọ, ó dùn mọ́ wọn. Fínehásì ọmọ Eleasari àlùfáà sì wí fún àwọn ọmọ Rúbẹ́nì àti fún àwọn ọmọ Gádì àti fún àwọn ọmọ Mánásè pé ní òní li àwa mọ̀ pé Olúwa wà láàrin wa, nítorí tí ẹ̀yin kò dẹ́ṣẹ̀ yín sí Olúwa. Nísinsìnyí ẹ̀yin yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Olúwa. Fínehásì ọmọ Eleasari àlùfáà àti àwọn olórí sì padà láti ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti láti ọ̀dọ̀ àwọn ọmọ Gádì ní ilẹ̀ Gileadi sí ilẹ̀ Kénáánì sọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì mú ìyìn padà tọ̀ wọ́n wá. Òun náà sì dùn mọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ìbùkún fún Ọlọ́run, wọn kò sì sọ ti àti gòkè tọ̀ wọ́n lọ ìjà láti run ilẹ̀ náà nínú èyí tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì ń gbé. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì sì sọ pẹpẹ náà ní Édì. Wọ́n wí pé nítorí ẹ̀rí ni ní agbede méjì àwa àti ẹ̀yin pé Olúwa òun li Ọlọ́run.